ayé asán, ayé ìmúlẹ́mọ̀fọ́, àlejò ajẹ́ níbẹ̀, àjọkọ̀ọ́ fàyè yìí sílẹ̀, tá ó lọ sọnù, àjọkọ̀ọ́ fàyè yìí sílẹ̀, tá ò ní rí mọ́. Ilé ayé asán o. Ilé ayé, ayé asán, ayé ìmúlẹ́mọ̀fọ́, àlejò ajẹ́ níbẹ̀, ọjọ́ kan la ó fàyè yìí sílẹ̀, tá ó lọ sọnù, ọjọ́ kan la ó fàyè yìí sílẹ̀, tá ò ní rí mọ́. Ó ti wù ká pẹ́ tó láyé, a ó fàyè sílẹ̀ lọ́jọ́ kan. Kò má yẹ ká fàyè yìí mọ̀rún jẹ́. Ẹ jẹ́ ká hùwà rere. Kò má yẹ ká fàyè yìí mọ̀rún rere jẹ́. Ẹ jẹ́ ká hùwà rere. Ìwé mímọ́ ló ń bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbọ́ ohun tìwé mímọ́ wí. Ọba Sólómọ́nì ló ń bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ìrírí ayé. Kábíyèsí arúgbó ọjọ́ agbógbó tó kọjá ogbó àgbààgbà tó kọjá àgbàlagbà. Òrán máa ní sẹ́fàyà tí Aláàfin àjọbọ onítẹ̀ àánú olúbìgbòògo. Mímọ́ lọba tí ń ṣe mímọ́ jẹ mímọ́ wọ mímọ́ tó fi mímọ́ ṣaṣọ bora. Òkun dẹ̀dẹ̀ tẹrùtẹrù adára tán apẹ́tán olùmọ̀àgbà tó tayọ ọlọ́gbọ́n ayé. Ọba tí jẹ́ ìyanu òun nìkan lánàá òun nìkan lónìí òun nìkan lọ́jọ́ gbogbo. Ọba tó ń bẹ kí gbogbo ayé tó mọ̀ bẹ, ọba tó mọ̀ wà nígbà tí ayé ò ní sí mọ́. Olórí aríran dígí ojú àwọn wòlíì ọ̀rọ̀ tí ń gbénú ọmọ ènìyàn fọ́hùn. Òun náà ní gbénú Adélébọ̀ Ṣògo àràbàrí bí tí àríbí ràbàtà. Àwọn ọmọ sì gbé ọba tí jẹ́ ìyanu, ọba tó wọlé aláìlólọ́lá tó sọ aláìlólá dọ́lọ́lá, ọba tó sọ lórí burúkú lórí ire. Òkun dẹ̀dẹ̀ tẹrùtẹrù, ọba tó sọ lákìsà donígbà aṣọ, ọba tí ń jẹ́ ìyanu, ọba tí ń jẹ́ ìmẹ́ni, ọba tó ń darí afẹ́fẹ́, ọba tí ń darí omi, ọba tí ń pàṣẹ fún ilẹ̀, àṣẹ òpó ayé tó di ayé mú tí ayé ò lè ṣubú, ọba àdìtú ọ̀rọ̀ tó gbé erùpẹ̀ sórí omi, omi ò sọ́pọ̀rún wọ̀ ń bẹ́ẹ̀ ni erùpẹ̀ wọ̀ inú omi. Kábíyèsí Elédùmarè ọpẹ́ làmúwá fọba tí ń jẹ́ ìyanu. Olórí aríra àgbàlagbà oyè ọ̀gbàgbà tìrígbà ọ̀gbàgbà tìrígbà ọ̀gbàgbà tí gbẹ lásẹ̀ là ọba láyé lọ́run ọba lòkè nílẹ̀ ọba mọ̀nàmọ̀ní ọba mọ̀nímọ̀lá mímọ́ ni ọba tí ń gbẹ́bi mímọ́ jẹ mímọ́ wọ mímọ́ tó ṣe mímọ́ tó fi mímọ́ ṣaṣọ bora ọba tí ń jẹ mímọ́ ọba tó rí mímọ́ ọba tí inú rẹ̀ mọ́ ọ̀rọ̀ rẹ̀ mọ́ ìwà rẹ̀ mọ́ ìṣe rẹ̀ mọ́ ọba tójú rẹ̀ kì í rẹ́ṣẹ̀. Mo ṣe kábíyèsí fẹ́dùmarè adé tó kọjá lórí adé tí fadé tí sí adé lórí adé adé tó tọjá tajọ lórí adé adé tí ń pàṣẹ fún adé adé tí ń darí adé adé tí ó ń sọ fìlà di adé ọdẹ tí ń sọ adé di fìlà tó alágbádá àsásí nínú ọlọ́wọ́ kábíkábí ọlọ́wọ́ gbọgbọrọ tí fi ń gbọ́ ọmọ tiẹ̀ lọ́wọ́ ìbànújẹ́ lọ́wọ́ ọ̀fọ̀ lọ́wọ́ ẹkú lọ́wọ́ òṣì lọ́wọ́ wàhálà lọ́wọ́ ìnira. Kábíyèsí náà ni mo ṣe fẹ́lẹ́dùmarè lónìí. Mọ́júbà ọba tó jẹ́ kó ṣeé ṣe fẹ́mi àtìrẹ láti pàdé lọ́kàn sí lórí ètò yín ètò wa Kristẹni Ìgbàanì níbi tá a ti ń pàdé ní gbogbo ọjọ́ Wednesday lórí Josby Radio tó wà ní Houston, Texas níbí. Ojú tẹ́ fi ń fọ́ mi ojú náà mọ̀ ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ mi etí náà ò ní di, orí yín ò ní dàrú bẹ́ẹ̀ ni ilé ò ní lé yín ọ̀nà ò ní nà yín o, ọ̀fọ̀ oníṣẹ̀yìn o, wàhálà ìdààmú kò ní jẹ́ ti gbogbo wa lórúkọ Jésù. Mo kí gbogbo yín pátápátá ẹ̀yin olólùfẹ́ ètò yìí, ẹ̀yin dáàdì mọ́mì gbogbo yín pátá náà ni mo kí, mo ní ẹ káàbọ̀ sórí ètò yín ètò wa Kristẹni Ìgbàanì, Kristẹni Ìgbàanì tó gbogbo yín náà ni mo kí o bí ẹ ti ń darapọ̀ mọ́ wa. Olúwadámiláre ẹbí sẹ́ni you are welcome sir. Bẹ́ẹ̀ ni Ọpẹ́ Adébáyọ̀ Ọmọládé you are welcome ma. Lukman Azeez Adédàpọ̀ you are welcome ma. Fatai Atẹ́rẹ́ bẹ́ẹ̀ ni mo kí yín o. Gbogbo yín pátá mọ́mí mi Adéṣuẹ̀tàn Ọlájíre from United Kingdom, yes, from UK. God bless you, mommy. I'm proud of you. Thank you for joining me on this program again. Yes, mommy Seyi Akimbinu Bene Mukinyi. Yes, my dear sister Fumilayo Akemi Aribaba from Osun State. God bless you, Michael Odebo. God bless you. Yani Bene Kemi
Àkàndé, you are welcome. Bẹ́ẹ̀ ni mo rí, bẹ́ẹ̀ ni Martins Obembe, mo kí yín o. Bẹ́ẹ̀ ni mọ́mi Sophia Tọ́lájùmọ̀kẹ́, Ojúlárí, Mr. Gbénga Ọládìbóyè, mo kí yín. Àbáyọ̀mí Martins Obembe, mo kí yín. Mr. Níran Òní, mo kí yín. Yes, sister mi Àdùfẹ́ Olúṣọlá láti South Africa, gbogbo yín náà ni mo kí. Mo ní ẹ káàbọ̀ sórí ètò yín ètò wa Kristẹni Ìgbàanì tó orí ètò yìí náà láti máa ń pàdé ní gbogbo ọjọ́ Wednesday. Orí ètò yìí láti ń pàdé ní gbogbo ọjọ́ Wednesday. Ó máa dára fún yín lónìí, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yín máa dayọ̀ tèmi tí yín pátápátá la máa jọ lẹ́nu ọpẹ́ lónìí. Austin Ejeke, God bless you, you are welcome. Yes, I want to welcome everybody to this platform. Asian Date Kristẹni Ìgbàanì. Yes, Bentley Olatokunbo, you are welcome, sir. Kristẹni Ìgbàanì ètò ní ètò Kristẹni Ìgbàanì. Tó lónìí, kí la fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí lónìí? Ohun tí mo fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí náà ni àwọn ìdojúkọ ìjàkadì ẹ̀mí láàrin ọmọ Ọlọ́run àti ọ̀run àpáàdì. Ìdojúkọ láàrin ọmọ Ọlọ́run àti ọ̀run àpáàdì. Àwa Kristẹni Ìgbàanì ní ìjẹ́jọ́ a sọ̀rọ̀ nípa ìfẹ́. Mo ti ń bọ̀ ọ̀rọ̀ kan bọ̀, ta ló ní Jésù? Òun kọ́ ni mo wá fẹ́ lọ lórí ẹ̀ lónìí. Lónìí yìí, ìjàkadì tọ́mọ Ọlọ́run jà náà ni. Ìjàkadì tọ́mọ Ọlọ́run jà. Olórin kan wà ó ní ọmọ Ọlọ́run ó ṣé o. Ọmọ Ọlọ́run ó ṣé o. Mo wá dúpẹ́ oore rẹ̀ lórí mi. Ìjàkadì wo lọ́mọ Ọlọ́run jà gan? Ìdojúkọ wo gan làwọn ọmọ Ọlọ́run kojú kọ? Àwa tá a pera wa lọ́mọ lẹ́yìn Kristẹni, kí ni ìdojúkọ wa gan? Ibo gan lóríṣìí ìṣòro tá a dojúkọ? Ìjàkadì wo gan là ń jà? Ta lẹni tí ń gbógun tì wá? Gbogbo wa là ń sáré ogun. Ibo gan lógun ti wá? Ìdojúkọ wo gan la ní gan pa? Ọmọ lẹ́yìn Kristi lónìí lórí ètò yìí Kristẹni Ìgbàanì, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ lónílé lólóko. Ẹni tí ń bẹ lórí ìrìn àjò, ẹ̀yin tí ń gbọ́ lórí rédíò àtẹ̀yin tẹ́ ń wò wá lórí ẹ̀rọ ayárabíàṣá Facebook. Mo fẹ́ kí gbogbo wa ká fìdí kalẹ̀ lónìí, ká sì darapọ̀ mọ́ mi lórí ètò yìí. Ẹ lè pè wọlé láti dá sí ètò yìí o. Bẹ́ẹ̀ ni, dádì mi Pastor Raf Afọlágbóyè, ẹ káàbọ̀ sórí ètò yìí from Lagos State, Nigeria. God bless you, sir. Tó ìdojúkọ àwọn ọmọ Ọlọ́run náà ni. Bẹ́ẹ̀ ni mo tún kí wọn bá ṣe ń darapọ̀ náà ni mò ń kí yín o. Yes, our daddy Ọláwálé, you're welcome. Adéyẹmọ Akuma Adéwálé, God bless you, you're welcome. Ìdojúkọ wo gan làwọn ọmọ Ọlọ́run ń dojúkọ gan? Wàhálà wo gan ló jẹ́ wàhálà àwọn ọmọ Ọlọ́run gan? Àwa tá a ní Jésù tá a ti ní ẹ̀mí mímọ́, kí ni ìṣòro tá a ní gan? Kí ni ìṣòro tá a dojúkọ? Kí ni tí a gbọ́dọ̀ gbáradì fún? Ibo ni ogun ti ń wá? Ta ni olórí ogun ayé wa gan? Kristẹni Ìgbàanì ètò ní ètò Kristẹni Ìgbàanì. Kí tó lọ nínú lẹ́lọ́ọ̀nì ní pẹrẹwu. Ẹ̀jẹ̀ àgbàdùn orin bàbá mi ayé wa tá a fi wọlé. Ẹ̀jẹ̀ dókè lọ́nà náà. Bá wa sọ̀rọ̀, ẹ jẹ́ ká gbọ́ ohun tí ìwé mímọ́ wí. Ọba Sólómọ́nì ló ń bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ìrírí ayé. Ìwé oníwàásù wípé ilé ayé asán, asán ni mo ní asán láyé jẹ́. Sọ wípé àwọn ṣe láyé yìí o, ṣe b'Olúwa ló lè fàṣẹ sí. Bí kò ṣe pé Olúwa bá kọ́lé náà, pé àwọn tó ń kọ́ wọ́n kọ́ lásán. Bí kò ṣe pé Olúwa bá kọ́lé náà, ẹni tó ń kọ́ wọ́n kọ́ lásán bá sá. Ọ̀rẹ́ fi sọ̀kan. Ìrìn àjò kúkúrú láyé,
ìrìn àjò kúkúrú ni o ẹ má fi bẹ̀ wá ayérayé ológo jẹ́. Ẹ káàbọ̀ padà sórí ètò yín ètò wa Kristẹni Ìgbàanì. Tó mo kí yín o mọ́mì mi sísítà mi Abímbọ́lá Kọ́lé Oṣó láti UK. Mo kí yín ẹ ṣé ẹ káàbọ̀ sórí ètò Kristẹni Ìgbàanì. Ẹ lè pè wọlé láti dá ṣètò yìí. Ìdojúkọ ọmọ Ọlọ́run. Ìdojúkọ wo ni àwa Kristẹni òde òní ní tí àti ẹ̀ fúnra sí? Mọ́mì Mariam Ọmọbọ́láńlé ẹ káàbọ̀ sórí ètò yìí. Oh my mommy prophetess Samuel Deborah Abọ́sẹ̀dé ẹ mà káàbọ̀ láti Canada ẹ káàbọ̀ sórí ètò yìí o. Bẹ́ẹ̀ ni mọ́mì mi BJ Alóńgẹ́ mo mà kí yín ẹ mà káàbọ̀ sórí ètò yìí. Oh my wonderful mommy ìyá Sílò láti UK mo mà kí yín o pé ẹ káàbọ̀ sórí ètò yìí. Mo fẹ́ kí gbogbo wa farabalẹ̀ dáadáa lónìí ká sì darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Ẹ lè darapọ̀ lórí ètò yìí ẹ lè pè wọlé sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +1 346 971 1877 +1 346 971 1877. Ẹ sì lè pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa kejì +1 281 406 8830 lẹ́ẹ̀kan sí +1 281 406 8830. Ẹ káàbọ̀ dáàdi wa Obiake Felix you are welcome. Bẹ́ẹ̀ ni ìyá Sílò amen God bless you mọ́mì. Bẹ́ẹ̀ ni o mọ́mì mi Deborah Abọ́sẹ̀dé ẹ káàbọ̀ sórí ètò yìí ẹ lè pè wọlé kẹ́yìn náà bá mi dá sétò yìí o mọ́mì mi Deborah Abọ́sẹ̀dé bẹ́ẹ̀ ni ìyá Sílò bẹ́ẹ̀ ni mọ́mì mi Adéṣùẹ̀tàn gbogbo yín pátá sísítà mi Kọ́lé Oṣó gbogbo yín náà lè dá sétò yìí ẹ̀yin dáàdì ẹ lè dá sétò yìí. Yes mo ń kí yín náà o bàbá mi nínú Olúwa my brother Awóyẹmí Kẹ́hìndé Awóyẹmí Kẹ́hìndé ẹ káàbọ̀ sórí ètò yìí o. Tó hello ẹ pẹ̀lẹ́ ẹ káàbọ̀ sórí ètò yìí o. Ẹ kú iṣẹ́ Olúwa ẹ kú ọjọ́ mẹ́ta Ọlọ́run a máa bá mi dì yín mú. Kristẹni Ìgbàanì lètò yìí. Ìdojúkọ wo lẹ mọ̀ tí àwọn ọmọ Ọlọ́run ń dojúkọ gan? Ìdojúkọ wo làwọn Kristẹni ń dojúkọ lóde òní? Hello ma ẹ ti wà lórí afẹ́fẹ́. Ìdojúkọ God bless you ma. Ohun tá a sọ̀rọ̀ lé lórí lónìí náà ni ìdojúkọ àwọn ọmọ Ọlọ́run àwọn ọmọ Kristi àwa ọmọlẹ́yìn Kristi òde òní. Ẹ bá wa dá sí i àwọn ìdojúkọ wo lẹ́yìn ṣàkíyèsí? Àwọn ìdojúkọ àkọ́kọ́ tí mo rí pé Kristẹni ń dojúkọ lákòókò tí a wà yìí ní ìdú òun ni mo pè ní ìmọ̀tí ara ẹni nìkan. Ìmọ̀tara ẹni nìkan ẹ ṣe. Ìmọ̀tí ara ẹni nìkan ó jẹ́ ìdojúkọ àkọ́kọ́ tí Kristẹni ń dojúkọ lẹ́yìn. Ìdojúkọ èkejì ni wípé àìfi ààyè sílẹ̀ fún ẹ̀mí mímọ́ tààrà láti rìn bíi ti ìgbàanì mọ́. Bíi ti ìgbàanì mọ́ yóò dà fún yín mọ́ mi. Àwa ti lo ọgbọ́n ara wa òye ara wa ìgbékalẹ̀ ara wa láti rin ìrìn àjò lòdì sí bí Ọlọ́run ṣe fẹ́ ká rìn. Ẹ ṣe. Èyí sì ní ipa tó ń kó nínú ìrìn àjò Kristẹni lẹ́nu. Bẹ́ẹ̀ni. So nípa báyìí ó fẹ́ mú kí ìrìn àjò Kristẹni kó mẹ́hẹ. Nípa báyìí àwa Kristẹni a gbọ́dọ̀ fi àyè gba ẹ̀mí mímọ́ láti ṣe ìṣàkóso bíi ti ìgbàanì. Bíi ti ìgbàanì. Torí pé ìrìn àjò yìí ò ṣe é rìn nínú ọgbọ́n ènìyàn. Bẹ́ẹ̀ ni mà. Ó lè yí padà. Ìgbékalẹ̀ Ọlọ́run ò yí padà. Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni ohun gbogbo lè yí padà ìgbékalẹ̀ Ọlọ́run ní gbogbo orílẹ̀-èdè tí ẹnikẹ́ni bá wà kò yí padà. Bẹ́ẹ̀ kò yí padà. Ẹ ṣé mọ́mì.
ìdojúkọ yẹn ó ní agbára tó jẹ́ wípé òkùnkùn dẹ̀ ti mọ̀ wípé ibẹ̀ ló ti lè jèrè ọkàn àwọn àyànfẹ́. ẹ ṣé. nípa báyìí ó sọ ibẹ̀ di ibi ìpamọ́ láti jèrè ọkàn àwọn èèyàn lọ sí ọ̀run àpáàdì. ṣùgbọ́n bí a bá fi àyè fún ẹ̀mí mímọ́ láti ṣe àkóso. Paul àpótẹ́rì sọ wípé gbogbo iṣẹ́ tó gbogbo nǹkan tó ń ṣe ọ̀rọ̀ tó ń sọ òun ò sọ nínú ọgbọ́n ara òun bí kò ṣe nípa ìran láti ọ̀dọ̀ Ọlọ́run ìdàgbẹ̀ revolution. ẹ̀mí mímọ́ tóun ló ń sọ tí àwa kìrìsìtẹ́nì bí a fi àyè fún ẹ̀mí mímọ́ Ọlọ́run láti ṣe àkóso wa láti darí wa a rí mọ̀ wípé ìrìn àjò kìrìsìtẹ́nì á padà títí ìgbàanì ṣùgbọ́n láì sí ẹ̀mí mímọ́ ìrìn àjò kìrìsìtẹ́nì ò lè lọ títí ìgbàanì oníkálùkù àpọ̀ máa gbé prógrámù torí kalẹ̀ oníkálùkù àpọ̀ máa ṣe tó wù oníkálùkù àdábọ̀wọ̀ tiẹ̀ oníkálùkù kọ̀ máa gbé síta ṣùgbọ́n àgbàládùra Ọlọ́run á ṣí gbogbo wa níyè ju bí a ti lérò lọ́wọ́. àmín. mọ́mì yóò dáa fún yín lágbára Ọlọ́run. ẹ bá mi dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè. orúkọ mi ni Prophetess Deborah Rasheed láti Canada. God bless you my mommy Prophetess Deborah Abosede abi. Bẹ́ẹ̀ni sà. My mommy God bless you ma. Ọlọ́run á bá mi gbé yín ga. ojú òní tì yín o ìpè náà kò ní di èpè lórí yín ìpè náà yóò máa júṣe fún yín ni. lóde òní a ti ní àwọn oníṣẹ́ olúwa ti wà àwọn olùṣẹ́ olùwà sì wà láàrin àwọn òjíṣẹ́ olúwa tí ń ṣe olùwà Ọlọ́run yóò bá mi kà yín mọ́ wa. àwọn tọ́lọ́run máa gbé dìde fún ìgbà ìkẹyìn yìí ẹ̀mí mímọ́ máa bá mi gbé yín dìde. bí àdúrà tá a gbà lórí pílátífọ́ọ̀mù wa láàárọ̀ yìí náà nìyẹn pé kí Ọlọ́run dáná ìsọjí padà sínú ìjọ. so ibi tẹ́ ẹ dá dúró sí yẹn ibẹ̀ lèmi náà ti tẹ̀síwájú. ẹ ṣé mọ́mì wa God bless you ma. bẹ́ẹ̀ ni àtijọ́ ń padà àtijọ́ wà lórí afẹ́fẹ́ náà àtijọ́ wà lórí afẹ́fẹ́ náà God bless you mọ́mì. tó a lè pè wọlé láti dá sí ètò yìí. ìdojúkọ wo ni àwọn ọmọ Ọlọ́run ń dojúkọ nígbà ìkẹyìn báyìí. bẹ́ẹ̀ ni mọ́mì mi Adéṣẹ̀tàn Ọlájíre láti UK wọ́n ní ọgbọ́n orí àti irọ́ ni wọ́n fi ń ṣe kìrìsìtẹ́nì tòde òní. tó mọ́ kí yín o mọ́mì Ọpẹ́ Olútáyọ̀ bó tún kí yín ìyáàfin Bọ́lá Tító Ọlátẹ́jú Ọlálékan mọ́ kí yín o Ṣítù Táíwò mọ́ kí yín God Power Susan God bless you. You are welcome to the platform. Kristẹni bẹ́ẹ̀ ni mọ́ kí yín o bẹ́ẹ̀ ni sísà mi Donald Ruth Obiagu Sister Ruth God bless you. tó Kristẹni ìgbanilétò ibi tí mọ́mì mi Deborah fi ètò ibi tí wọ́n gbẹ́nu lé yẹn ibẹ̀ náà ni mo ti máa gbé. ìyìnrere ti Jòhánù John chapter if you look at the Bible bẹ́ẹ̀ ni mọ́mì mi Adéṣẹ̀tàn Ọlájíre wọ́n ní few of them àwọn díẹ̀ ni wọ́n fi ẹ̀mí mímọ́ ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni. tó ìdojúkọ owó gan làwọn kìrìsìtẹ́nì ń dojúkọ lóde òní. ẹ lè pè wọlé láti dá sétò yìí o ẹ lè pè wọlé láti dá sétò yìí. bẹ́ẹ̀ ni ohun tí mọ́mì mi the Prophetess Deborah láti Canada tí wọ́n sọ náà ni mo máa padà sí ibẹ̀ ni mo ti máa gbé lónìí ìdojúkọ àwọn ọmọ Ọlọ́run. kí ló fààyè gba Sátánì nínú ìjọ lónìí? kí ló fààyè gba ẹlẹ́yàmẹ̀yà? kí ló fààyè gba ọ̀tẹ̀ láàrin àwọn ọmọ Ọlọ́run? kí ló dé tí ìrànlọ́wọ́ àwọn èèyàn àwọn olórin ẹ̀mí wọn ìwá ìrànlọ́wọ́ sáàrin àwa ara wa ọmọ Ọlọ́run mọ́ tó jẹ́ pé wọ́n ń lọ sí ọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn kejì àwọn ló sponsor wọn wọ́n á wá yọ iye tó wà nínú orin. They will remove the life out of the inspiration they have received. They will remove the life out of the inspiration. They will now release the one that suits them. And because we do not have people who are ready to sponsor them in the Christendom, and the people who are using it as a business in the market world, they are the ones sponsoring them. So for that reason, they have removed life from that inspiration. Orin ìyèbí tàtijọ́ wọ́n receive ẹ̀ kì í ṣe pé wọ́n receive ẹ̀. àwọn ènìyàn wá compose orin ẹ̀mí ní tòótọ́ ṣùgbọ́n àwọn òwò ló fẹ́ ràn wọ́n lọ́wọ́ láti gbé orin jáde. kí ni ìdojúkọ àwọn ọmọ Ọlọ́run? kí ló fà á?
ẹ káàbọ̀ sórí ètò yìí Alájà Tinúkẹ́ Sàká. Mo tún kí yín o Alhaji Rasaq Sanni, you are welcome. Bẹ́ẹ̀ ni mo tún kí yín o Lawal Abraham Ademola, you are welcome. Kí ló ń ṣẹlẹ̀ lóde òní? Ìdojúkọ owó gan là ń dojúkọ. Kristẹni ìgbàlejò ibi tí mọ́mí mi parí sí yẹn náà ni mo fẹ́ sọ, ẹ jẹ́ ká gbé báyìí. John chapter 16 number 12. John chapter 16 number 12. Aha, bẹ́ẹ̀ ni mọ́mí mi sọ pé mọ́mí mi Adéṣọ̀tàn láti UK wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, wọ́n ní owó, ipò àti obìnrin ló ń gba Sátánì láàyè nínú ìjọ lónìí. Ẹ ṣe ọ̀rọ̀ máa jáde lónìí tó ẹ jẹ́ ká ka ibi yìí náà o. John chapter 16 number 12. I still have many things to say to you, but you cannot bear them now. Mo ní ohun púpọ̀ láti sọ fún yín ṣùgbọ́n ẹ kò lè gbà á nísinsìnyí. Olúwa ní àwọn àṣírí tó pọ̀ tó fẹ́ tú fún wa nípa ohun tí ó ṣẹlẹ̀, ohun tí Sátánì fẹ́ ṣe, ọ̀nà tí Sátánì fẹ́ gbà wọlé sínú ìjọ láàrin àwọn ọmọlẹ́yìn Kristi, ọ̀nà tí Sátánì fẹ́ gbà, ètò Sátánì, ṣùgbọ́n a ò lè gbà á nísinsìnyí. Kí ló dé tá a fi lè gbà á? Ọ̀nà wo làwọn bàbá wa àtijọ́ ni wọ́n gbàgbá o? Mo kí yín o dádì mi Pásítọ̀ Àrẹ̀mọ Ọlẹ́yọ̀ Èjìdé. Ẹ káàbọ̀ sórí ètò Kristẹni Ìgbàanì. Ẹ lè darapọ̀ mọ́ wa, ẹ lè pè wọlé sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 346-971-1877 346-971-1877. Ẹ sì lè pè wá wọlé sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 281-406-8830. Dádì Olúmídé Ìgbàraọlá wọ́n ní the trend by the devil and his agent is go into church, join them and pollute their practice with the world, mock their doctrine. The church is now a show hall and social gathering. God bless you, sir. God bless you, sir. Kristẹni Ìgbàanì lètò yìí, ètò Kristẹni Ìgbàanì. Mọ́mí mi bọ́ sẹ̀dé tí wọ́n pè wọlé láìpẹ́, wọ́n ní Christian cannot tolerate. Okay, Christian cannot tarry before God again. A ò lè ní sùúrù, a ò lè dúró de ọlọ́mọ wàràwàrà ládẹ̀ ń wá lóde òní. Tó ibi tá a kà yẹn sọ wípé mo ní ohun tó pọ̀ tí mo fẹ́ bá yín sọ. You are welcome, D.K. Donald David. I have so many things to tell you, but you cannot bear them now. Why? We cannot bear them. We cannot receive that deep revelation and vision from God, because what will reveal it to us, what will help us with it, we do not have it. That is the Holy Spirit. Ẹ̀mí mímọ́ tí mọ́mí wa sọ lẹ́ẹ̀kan yẹn, àwọn bàbá wa ìgbàanì rí àyè fún Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mà mọ́mí mi Abọ́sẹ̀dé wọ́n ní àwọn bàbá wa ìgbàanì wọ́n rí àyè fún Ọlọ́run. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú. I have so many things to tell you, but you cannot bear it now. Number 13 of John chapter 16, number 13. Ó wá sọ pé, however, when he, the Spirit of truth, nígbà tí òun bá dé, àní ẹ̀mí òtítọ́, ìdojúkọ àkọ́kọ́ tí àwọn ọmọlẹ́yìn Kristi òde òní ní, òun ni pé ẹ̀mí mímọ́ òtítọ́, ẹ̀mí wà nítòótọ́, ẹ̀mí ń gbé àwọn èèyàn wọnú ẹ̀mí, ṣùgbọ́n sí ẹ̀mí òtítọ́ ni. Òun ni mọ́mí mi sọ lẹ́ẹ̀kan yẹn, Prophetess Abọ́sẹ̀dé láti Canada. Ẹ̀mí mímọ́, a ò fààyè gba ẹ̀mí mímọ́ bíi tàtijọ́. Sátánì ẹni ègbé ni, ẹni èké ni, ó ti mọ̀ wípé towards the end of the earth, nígbà tí ìbẹ̀rẹ̀ òpin ayé bá fẹ́ dé, it is an era of the prophets. We are in the era of prophecy, prophet, vision, revelation. Ìdí nìyẹn tí Sátánì náà ti gbéra, ó ti sàṣẹ̀, ó ti kó àwọn èèyàn rẹ̀ jáde lọ́pọ̀ yanturu. Wọ́n ti wọnú ìjọ. Nígbà tí àwa náà fàyè gba ẹ̀mí mímọ́, àṣàkíyèsí mọ́. Ìdojúkọ tí ọmọ Ọlọ́run nílò òde òní ni wípé
a ti sọ àyẹ̀mí mímọ́ nù. Àyẹ̀mí mímọ́ ti ṣófo. Tí àyẹ̀mí mímọ́ bá sì ti ṣófo, fún wa láti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àṣìṣe ìgbésẹ̀ yóò rọrùn, torí kò sí ẹ̀mí mímọ́ tí ó pè àṣàkíyèsí pé ohun tá à ń ṣe yẹn kò tọ́. Ó ní mo sì ní àwọn àṣírí tó pọ̀ tí mo fẹ́ sọ fún yín. Ohun tí ọmọ Ọlọ́run ò mọ̀ nìyí. Ohun tí àwọn ọmọ Ọlọ́run gbọ́dọ̀ rántí tá gbọ́dọ̀ mọ̀ lélẹ́yìí. Ìwé Jóòbù orí 1 ẹsẹ̀ 7. Job chapter 1 verse 6. Ó ní àwọn ọmọ Ọlọ́run péjọpọ̀. Àwọn ọmọ Ọlọ́run péjọpọ̀, ẹ ṣàkíyèsí o. Kì í ṣe àwọn ọmọ Ọlọ́run lórí Sátánì o. Ọlọ́run ló ṣàkíyèsí Sátánì. Àwọn ọmọ Ọlọ́run péjọpọ̀. Sátánì náà sì farahàn níbẹ̀. You are welcome, Jonathan Sereno. The children of God gathered, and devil was present. What was the devil doing there? That is the reason why we need Holy Spirit. Even Jesus Christ, when he came to the world in nature of man, after 40 days and 40 nights, the first guest he received, the first visitor he received is the devil, Satan. Satan knows what we do not know. That is why we need the Holy Spirit. That is why the church are failing and falling apart. Satan ti wọnú ìjọ, ó ti mú ẹ̀mí àjèjì wọnú ìjọ, ẹ̀mí òtítọ́. Ẹgbọ́n tí Bíbélì sọ mẹ́yẹn, only when he has come, the spirit of truth. No wonder the Bible said, God is spirit, and those that will worship him must worship him in spirit and in truth. Ẹ̀mí ni Olúwa, àwọn tí ó sìn wọ́n ní gbọ́dọ̀ sìn nínú ẹ̀mí àti nínú òtítọ́. Ó túmọ̀ sí pé ẹ̀mí irọ́ wà, ẹ̀mí èké wà, ẹ̀mí àyídáyàdà wà, ẹ̀mí àdàmbarú wà, ẹ̀mí aṣinilọ́nà wà, ẹ̀mí akọ́niṣiṣẹ́. Oríṣiríṣi ẹ̀mí ló wà tó lè mú gbé ènìyàn wọ̀. Ìdojúkọ ọmọ Ọlọ́run lóde òní ni pé a ti jẹ́ kí àyẹ̀mí mímọ́ ṣófo. Ó ti jẹ́ kí àwọn pásítọ̀ máa gbógun tira wa. Àwọn tó bá sọ òtítọ́ ọ̀rọ̀ ní ọ̀tá aráàlú báyìí. A ti ń jà ju àwọn ènìyàn tí ń ṣàwàládá wọn. A ti ń jà ju àwọn ènìyàn tí ń ṣe tá à ní àṣẹ lórí ayé wọn. Àwọn tá a lè gbàdúrà lé lórí tí Ọlọ́run bá sọ pé òun gbọ́ náà ló mọ̀ gbọ́. Tó bá lóun ò gbọ́ kò mọ̀ tún gbọ́ náà mọ̀ nìyẹn o. A ti fi ẹ̀mí mímọ́ lẹ̀. We have left Holy Spirit aside. We are doing things on our own. We are now bringing ideas. The ideas that we do not involve Holy Spirit in it. Kí ni ìdojúkọ ọmọ Ọlọ́run lóde òní? Ìdojúkọ wo làwọn Kìrìsìtẹ́nì ìdojúkọ lóde òní? Orí ètò táwa nìyẹn. Ṣùgbọ́n kí n tó lọ sókè lọ́hùn máa parí ibi tí mò ń kà yẹn. When he, the Spirit of truth, for he, when he has come, when he, the Spirit of truth, has come, he will guide you into all truth. He will guide you into all truth. Bíbélì pé ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira. Ìdí tí a fi ń gbàdúrà, tá a fi mọ àdúrà tó yẹ ká gbà, tá a fi ń sálẹ̀ káàkiri àwọn wòlíì tí Sátánì kó síta, tí wọ́n fi jẹ́ kí wọ́n dá àwọn wòlíì Ọlọ́run mọ̀ láàrin wọn. Àwọn wòlíì Ọlọ́run wà, àwọn wòlíì tí wọ́n ríran wà, ìyàtọ̀ wà nínú wòlíì àti aríran o. Aríran yàtọ̀ sí wòlíì o. We have prophets, we have seers. There is difference between prophet and seers. Seers are the people who see visions, but they do not know what is behind the vision and the solution to that vision. Prophets are the people who know the mind of God for the revelation they are sown. Let me say it again. Prophets are the people who know the mind of God over the revelation that God shows them. They know the mind of God. They know the solution. They know what to do. But the seers are many in the world today. Devil has sent seers. And that is why the seers also have spirit. It is a spirit. Ẹ̀mí wà.
òun ni Olúwa fi sọ pé ní ẹ̀mí àti ní òtítọ́ tí o bá ní ẹ̀mí mímọ́ ẹ̀mí òtítọ́ àsọtẹ́lẹ̀ mọ́mí mi Deborah àsọtẹ́lẹ̀ ìjọ sì wà bíi tàtijọ́ àsọtẹ́lẹ̀ òsì lóde òní àsọtẹ́lẹ̀ wà nínú ìjọ lóde òní àwọn èèyàn ń wọnú ẹ̀mí ń gbé àwọn èèyàn ẹ̀mí ń lo àwọn èèyàn ṣùgbọ́n ìjẹ́ bó ṣe ń lò wọ́n látijọ́ ló ṣe ń lò wọ́n lóde òní àwọn ọmọ omi ti tinú omi wọnú ìjọ tí wọ́n sì ń wọnú ẹ̀mí tí wọ́n sì wà lọ́nà báyìí ni Olúwa wí Olúwa pọ̀ Olúwa ni àwọn olórí àwọn òkùnkùn náà pè Sátánì ọ̀gá wọn ní Olúwa tí wọ́n bá dé inú àwọn ẹgbẹ́ gbogbo ẹgbẹ́ náà ló ní Olúwa tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ báyìí ni Olúwa wí Olúwa wo ló sọ̀rọ̀ ìdí nìyẹn tí Bíbélì fi là á yé wa pé ní ẹ̀mí òtítọ́ ìdojúkọ yes okay sir yes my brother Donald Obiagu said present church are fast embracing a form of godliness and denying the power thereof. The power is the Holy Spirit, the truth power of God. God bless you. tó ìdojúkọ wo làwọn kìrìsìtẹ́nì ní lóde òní ẹ lè pè sórí ètò yìí ẹ lè dá sórí ètò yìí +1281 406 33 +1281 406 8830 ẹ lè sì lè pè sórí aago tèmi náà wọlé pé +1346 +1346 971 1877 tó ẹ máa gbéyẹ̀wò níbi tẹ́ ẹ wà ẹ jájọ gbéyẹ̀wò kí ni ìdojúkọ àwọn ọmọ Ọlọ́run ẹ jẹ́ dókè lọ́nà náà. kí láyé jámọ́ kí tí láyé yìí jẹ́ kí láyé jámọ́ kí tí láyé yìí jẹ́ oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ o kí láyé jámọ́ kí tí láyé yìí jẹ́ kí ni yóò kí tí láyé yìí jẹ́ kí láyé jámọ́ kí tí láyé yìí jẹ́ oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ o kí láyé jámọ́ kí tí láyé yìí jẹ́. Aráyé ẹwà wo ohun tó ṣẹlẹ̀ nínú ayé ènìyàn ẹgbẹ́gbọ́ kàyéfì nínú ìjọ iṣẹ́ Olúwa lèyí ni àbí iṣẹ́ ara wa òtítọ́ ọ̀rọ̀ ò sí mọ́ irọ́ làráyé ń fẹ́ òdodo ò rí bí ìgbà o ẹ̀tọ́ ti gbanú ayé kí láyé jámọ́ bí tí láyé yìí jẹ́ kí láyé jámọ́ bí tí láyé yìí jẹ́ oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ ìjàmọ́ bí tí láyé yìí jẹ́ kí ni yóò kí láyé jámọ́ bí tí láyé yìí jẹ́ kí láyé jámọ́ bí tí láyé yìí jẹ́ oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ kí láyé jámọ́ bí tí láyé yìí jẹ́. ẹ káàbọ̀ padà sórí ètò yìí o kìrìsìtẹ́nì ìgbàanì ìjèrè ọkàn ò sí mọ́ ìjèrè owó ló wá gba ìgboro kan ìjèrè ọkàn ò sí mọ́ ìjèrè owó ló ṣe kí ni o ló gba ìgboro kan ẹ káàbọ̀ mọ́mì mi Kẹ́hìndé Olúwatìmẹ́yìn ọ̀rọ̀ ìsítí ẹ̀mí láti UK ẹ káàbọ̀ mọ́mì Kẹ́hìndé ọ̀rọ̀ ìsítí ẹ̀mí àti mọ́mì Samuel Deborah Bọ́sẹ̀dé ẹ gbáradì fún ọjọ́ mẹ́jọ mo máa gbé yín wọ orí afẹ́fẹ́ tó mọ́mí ẹ jẹ́ kí n ka àtẹ̀jíṣẹ́ mọ́mí Samuel Deborah wọ́n ní in case where someone that have just prostitute will be giving message where does that come from definitely from the pit of earth bẹ́ẹ̀ ni mà ohun tí mo ń sọ náà nìyẹn pé oríṣiríṣi ẹ̀mí ló wà ẹ̀mí wà láti inú omi ẹ̀mí wà láti inú afẹ́fẹ́ ẹ̀mí wà láti inú ìjì ẹ̀mí wà láti inú igi ẹ̀mí wà láti inú ọ̀gẹ̀dẹ̀ oríṣiríṣi ẹ̀mí àgbáǹjẹ ẹ̀mí èmèrè ẹ̀mí òrìṣà ẹ̀mí egún ẹ̀mí bẹ́ẹ̀ ni oríṣiríṣi ẹ̀mí ló wà ẹni tó ṣàgbèrè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mọ́mì mi yes mọ́mì Kẹ́hìndé Olúwatìmẹ́yìn ẹ káàbọ̀ mà Princess Yemi Adédoyin my dear sister we are welcome Babátúndé Ọ̀ṣínlóye mo kí yín o Dèjì Adénúgà mo kí yín Abímbọ́lá
Ogara, you're welcome. Abubakar Yaya, I greet you, sir. Kunle Sembajo, Ekabo. Agoro Olamide, you are welcome. Eze Miracle Chinedu, you are welcome. Tó, ọ̀nà ni mo sọ, ìdojúkọ àwọn Kristẹni òde òní, òun ni pé a ti sọ àyẹ̀mí mímọ́ nù, a ti gba ẹ̀mí àìsòótọ́, òun ló máa mú kí ó rọ pásítọ̀ kan lọ́rùn, ní ó mú kó yírọ ọmọ kan jọ kan lọ́rùn láti parọ́ mọ́ pásítọ̀ pé pásítọ̀ bá ń sùn. Ọmọ ìjọ tí ó bá ní ẹ̀mí mímọ́ tí ìbẹ̀rù Ọlọ́run wà nínú rẹ̀, tí ẹ̀mí mímọ́ bẹ nínú rẹ̀, kò ní sọ wípé òun fẹ́ blackmail ìránṣẹ́ Ọlọ́run. Pásítọ̀ tí ẹ̀mí mímọ́ bẹ nínú rẹ̀, kò ní sọ wípé òun fẹ́ parọ́ mọ́ ìránṣẹ́ Ọlọ́run bíi tòun, torí pé òun jù lọ lọ́jọ́ orí àbò ń dàgbà jù lọ, òun á parọ́ mọ́ ohun tó ń bá sọ làwọn ènìyàn á gbàgbọ́. Tí ẹ̀mí mímọ́ bá ń bẹ, tí ẹ̀rù sì ń bẹ lọ́kàn wa, ìpayà yóò wà, ìbẹ̀rù Ọlọ́run yóò sì wà. Ṣùgbọ́n a ti sọ àyẹ̀mí mímọ́ nù, ìdojúkọ pàtàkì àkọ́kọ́ tó ń bẹ nínú ayé lónìí nìyí. Ìdojúkọ pàtàkì àkọ́kọ́ tí àwọn ọmọ lẹ́yìn Kristi ń dojúkọ lélẹ́yìí. Ẹni tó ṣẹ̀ sí àgbèrè tán tó wọnú ẹ̀mí, Eli kùmírà jájà báyìí lolúwa wí, ẹjọ́ Olúwa àwọn ló bá sọ̀rọ̀. Olúwa àwọn ló wọnú àgọ́ ara àgbèrè tó sì tinú àgọ́ ara àgbèrè járe sọ̀rọ̀. Bíbélì sọ wípé àní mo ní ohun tó pọ̀ tí mo fẹ́ bá yín sọ, ṣùgbọ́n nítorí pé ẹ̀mí òtítọ́ ò sí ń bẹ̀, ẹ̀mí ara là ń lò lóde òní. Ìdojúkọ àwọn ọmọlẹ́yìn Kristi lóde òní. Ẹ lè pè wọlé láti dá ṣètò yìí o, mọ́mì mi Kẹ́nì Olúwatìmẹ́yìn. Ẹ lè pè wọlé sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 346-971-1877. Bẹ́ẹ̀ ni ẹ lè pè wọlé gbogbo ẹnikẹ́ni tó fẹ́ dá sórí ètò yìí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 281-406-8830. Ìdojúkọ àwọn ọmọlẹ́yìn Kristi. You are welcome, my sister Ruth Adebayo. Kristẹni ìgbani lètò Kristẹni ìgbani. Thank you, my sister Princess Yemi Adedoyin. Ẹni tó ṣẹ̀ sí àgbèrè tán, ẹ má gbàgbé pé ẹ̀mí kan tọrọ àyè lọ́dọ̀ Ọlọ́run lọ́jọ́ sí. Ó ní jẹ́ kí n lọ wọnú àwọn wòlíì. Akútì mọ̀ pé ọba yẹn ẹ̀tàn ló fẹ́, ẹ jẹ́ ká lọ tán. Ẹ̀mí ẹ̀tàn wà. Ìyá Sílò wọ́n ní Jésù kó gbà wá o. Bẹ́ẹ̀ ni ẹ̀mí ẹ̀tàn wà from the pit of hell. Ẹ má gbàgbé pé áńgẹ́lì kan tọrọ àyè lọ́dọ̀ Ọlọ́run pé ẹ jẹ́ ká lọ wọ́dọ̀ àwọn wòlíì ká lọ tán ọba yẹn jẹ. Kí ni ìdojúkọ àwọn ọmọ Ọlọ́run lóde òní? Ìgbé ayé wo gan là ń gbé gan? Ohun tó jẹ́ kó rọ̀ wá lọ́rùn, pásítọ̀ tó fẹ́ wàásù ìwà mímọ́, the pastor want to preach about holiness. Okay, let me read this. Message from my mommy Kenny Oluwatìmẹ́yìn láti UK. The so-called man of God did not have the fear of God. Tell me what the follower will look like. Oh yes, ma. Oh yes, ma. Ìyá Sílò sọ pé àwọn ẹ̀mí ẹ̀tàn. Pásítọ̀ tí ò ní ẹ̀mí mímọ́, àwọn tó ń tẹ̀lé lẹ́yìn irú ẹ̀mí wo ló fẹ́ wà nínú wọn? Ó ní mọ́mì mi Kẹ́nì Olúwatìmẹ́yìn ni wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ láti UK. Pastor tó fẹ́ wàásù ìwà mímọ́, the pastor want to preach about holiness. When he got to the altar and he was about to say, the topic of my message today is holiness. Turning to his side, he was looking at one of the choir members he just slept with. Ó fẹ́ wàásù ìwà mímọ́, ojú tó máa gbé sọ́wọ́ ọ̀tún, orí ọmọ akọrin tó ń ṣe ìbásùn.
ó yí ìwàásù rẹ̀ padà lẹ́sẹ̀kẹsẹ̀, ó yí ìwàásù padà. Ìdojúkọ àwọn ọmọ Ọlọ́run náà nìyẹn. Sátánì ti gbé wa ṣubú, ẹ̀mí mímọ́ ti sá lọ, ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run òtítọ́ ò wá sí mọ́. Ẹ̀mí ẹ̀tàn, mọ́mí ìyá sílò ní àwọn ẹ̀mí ẹ̀tàn wòlíì. Bẹ́ẹ̀ ni àtẹ̀jíṣẹ́ tí sísítà mi tẹ̀ láti UK, Princess Yemi Adédoyin, sọ wípé church nowadays it is like politics. Ìyá sílò ní àgbèrè pastor wọ́n pọ̀. Bẹ́ẹ̀ ni tó ìdojúkọ wo ni àwa kìrìsìtẹ́nì ní dojúkọ? Sátánì ti kó àwọn oríṣiríṣi ẹ̀mí wọnú ìjọ, àwọn tí wọ́n ní ìmísí òtítọ́, àwọn olórin ẹ̀mí. A ti mọ̀ wípé orin ìyìn, songs, music play a lot of role in Christendom. Tá a bá wo àwọn orin, ìwé orin ti àwọn bàbá ńlá wa, ṣé ti Anglican ni àbí ti CAC àbí ti Kérúbù àbí ti Séráfù àbí ti, tá a bá ti ń kọ orin yẹn, ẹ̀mí Ọlọ́run máa sọ̀kalẹ̀. Kò sí ẹnikẹ́ni tó ń gbọ́ orin yẹn tí ò ní wà nínú ẹ̀mí. You will feel the presence of God. Pé òun kọ orin ìwé orin. Bẹ́ẹ̀ ni àwọn olórin wa lóde òní náà, àwọn náà ń gba ìmísí òtítọ́. Ṣùgbọ́n Sátánì, torí pé a ti lé ẹ̀mí mímọ́ jáde nínú ìjọ, àwọn ẹ̀mí tó wọnú ìjọ lóde òní, àwọn ẹ̀mí tó wọnú ìjọ lóde òní kò fẹ́ kan sponsor àwọn tó kọrin àwọn orin ẹ̀mí ìyè mọ́. Olúkẹ́mi Ọdúnlámì Ọmọláyọ̀ welcome. Kò fẹ́ kan sponsor àwọn tó kọrin ẹ̀mí ìyè mọ́. Those who have inspired, those who have the real inspiration from heaven, those who have divine revelation songs from heaven, they do not see people in the church to sponsor them. Wọ́n dẹ̀ fẹ́ gbé orin jáde, àwọn tó ń bẹ níta ọjà làwọn fẹ́ tà. Oh yes ma, mọ́mì mi Kẹ́ni Olúwatìmẹ́yìn sọ wípé those that are sent by God are not many, but those that send themselves are plenty. Bẹ́ẹ̀ ni mà, ìdojúkọ àwa kìrìsìtẹ́nì òde òní, pásítọ̀ tí wọ́n bá wí, bóyá evangelist ni ó ń bẹ lábẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ó ṣàgbèrè àbó ṣe ó jí owó àbó ṣe àṣemọ́ṣe kan, wọ́n bá wí. Lẹ́yìn tí wọ́n bá wí, torí pé kò sí ẹ̀mí mímọ́ mọ́, ẹ̀mí mímọ́ ó ti dágbére nínú ọ̀pọ̀lọpọ̀. Abiluko church a lọ bẹ̀rẹ̀ títí ẹ̀, a ní ẹ̀yin nìkan kọ́ lọ́pọ̀ ẹ̀ náà, ẹ̀mí Ọlọ́run wà lára tèmi náà, kò tó dáni tí ò lẹ́bùn kí ló ń ṣe sí mi ò lè ṣe. Ẹ jọ irú ìpìlẹ̀ wo nìyẹn? Àwa ní pé a fẹ́ kí iná ẹ̀mí mímọ́ máa jò bíi ti gbáàní. Ìdojúkọ àkọ́kọ́ tí àwọn ọmọ Ọlọ́run ń dojúkọ, àwọn ọmọ ẹ̀mí gidi tí mọ́mí ìyá sílò sọ pé àwọn ọmọ ẹ̀mí gidi wọ́n ti jókòó sí ilé, wọn ò lọ sí ilé ìjọsìn mọ́. Yes, my sister Princess Yemi Adedoyin said, the Bible said, by their fruit you shall know them. Oh yes. Oh yes. Ìdojúkọ tí àwọn ọmọ kìrìsìtẹ́nì ń dojúkọ lónìí, ìdojúkọ tí àwọn ọmọ kìrìsìtẹ́nì dojúkọ lónìí, àwọn tí wọ́n gba ìmísí orin ìyìn ní tòótọ́, àwọn tí wọ́n gba ìmísí orin ìyìn ní tòótọ́, wọn ò rẹ́ni tí ó sponsor wọn ní ìjọmọ́. Ìjọba orúkú dẹ̀dẹ̀ aráyé yí padà, onídàájọ́ ayé bọ̀ tí yóò béèrè lọ́wọ́ wa, onídàájọ́ ayé bọ̀ tí yóò béèrè lọ́wọ́ rẹ, báwo ló ṣe lò ó ìgbésí ayé rẹ. Ǹjẹ́ irú ọmọrin ẹ̀mí báyìí sọ́ọ̀sì ń bẹ́ńtà? Àbí ṣé ẹ fẹ́ sọ pé àwọn tí wọ́n ní ẹ̀mí Ọlọ́run ò sí mọ́ ni? Àbí ẹ fẹ́ sọ wípé wọn ò gba ìmísí láti òde ọ̀run wá mọ́ ni? Kí ni ìdojúkọ àwọn ọmọlẹ́yìn Kristi lóde òní?
owó ni gbogbo wa ń lé, ọrọ̀ ni gbogbo wa ń lé. Mo fẹ́ lówó bíi Abrahamu, mo fẹ́ lókìkí bíi Solomoni. Àwọn tí wọn ò ní ìfaradà, wọ́n fẹ́ lọ́rọ̀ bíi bàbá Adébóyè lójijì. Ó fẹ́ ní ká sọ pé iṣẹ́ ìránṣẹ́ mi ni, orúkọ mínísírì mi ni wọ́n ń gbọ́ ní Houston, orúkọ mínísírì tèmi nìkan ni. Ó ṣetán láti bá ọmọ ẹnìkejì jẹ́ nítorí pé ìbẹ̀rù Ọlọ́run ò sí mọ́, ẹ̀mí mímọ́ ò sí mọ́. Ọmọ ìjọ tí wọ́n gbérọ́ fún tó náà ra irọ́, ìwọ gẹ́gẹ́ náà ń kọ́ o. Ìdojúkọ àkọ́kọ́ tá a ní náà nìyẹn. Kò sí náà ẹ̀mí mímọ́ nínú ìjọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọlẹ́yìn Kristi tá a pera wa ní Kìrìsìtẹ́nì, tá a pera wa lọ́mọ ìjọ gan àlẹ́mí mímọ́. Ọ̀rọ̀ ẹ̀yìn kọ́ tẹ́mi mímọ́ bá wà, wọn ò ní bẹ́ẹ̀ nìkan jẹ́ fún ọ. Bíbélì wípé lọ́jọ́ tí abanijẹ́ bá dẹ́kun àti banijẹ́ níjọ́ náà lábàá jẹ́ kalẹ̀. Bíbélì sọ wípé kò sí ohun tá a ṣe ní kọ̀rọ̀ tí a ò ní fi hàn ní gbangba. Tí a bá ní ẹ̀mí mímọ́ yóò máa rán wa létí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ káàbọ̀ mọ́mì mi ìdápadà ògo mi Kẹ́hìndé, ẹ káàbọ̀ sórí ètò yìí. Princess Yemi Adedoyin sọ pé if you don't have money, nobody will recognize you in the church nowadays. Ẹ lè pè wọlé mọ́mì ìdápadà ògo mi, ẹ̀yin náà lè pè wọlé o kẹ́ dá sétò yìí. Ẹ lè pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +1 281 406 8830. Ẹ sì lè pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 346 971 1877. Sunday Oladipo Osunleti, you are welcome. Kìrìsìtẹ́nì ìgbanilétò. Bẹ́ẹ̀ni mọ́mí Samuel Deborah, the gospel ministers want to sing to please people, not to relate the mind. Yes, not to relate the mind of God like a olden day singer. Why? Because they want to be famous and known by people. God bless you, mommy. God bless you, ma. Òkìkí là ń wá lóde òní. Ohun tí Sátánì ẹ mọ̀ wípé the book of Job, chapter 1 number 6. Ó ní Sátánì sì péjọpọ̀ níbi tí àwọn ọmọ Ọlọ́run péjọpọ̀ sí. What is devil doing there? Devil knew what you don't know. Sátánì mọ̀ tó mọ̀. Kí èmi tó rí ìránkọ́ tẹ̀ tó gbọ́ àsọtẹ́lẹ̀. Ó ní Sátánì ti gbọ́. Sátánì wà ń bẹ̀. Àbọ̀ orí kan. Àwọn ọmọ Ọlọ́run péjọpọ̀ láti gbọ́ ohun tí Ọlọ́run ní fún àwọn ọmọ tiẹ̀ nínú ayé. Àwọn ọmọ Ọlọ́run péjọpọ̀ láti gbọ́ ohun tí Ọlọ́run ní fún àwọn ọmọ tiẹ̀ nínú ayé. Sátánì náà wà ń bẹ̀, ó ń gba gbogbo information nípa ayé mi àti ẹ. Sátánì wà ń bẹ̀, ó ń gba information nípa ayé mi àti ẹ. Ó pass ẹ across sí àwọn ọmọ tiẹ̀. Ó ní ẹ tètè lọ sínú ìjọ, ẹ lọ sọ tẹ́lẹ̀. Nígbà tí ó sì sí ẹ̀mí mímọ́ mọ́ débi tí a lè mọ ẹ̀mí yàtọ̀ sí ẹ̀mí. Tí a sì mọ̀ wípé counterfeit ní máa sáré yọjú kí original tó jáde. Ìdojúkọ wo ni àwọn ọmọ Ọlọ́run ń dojúkọ lóde òní? Tó kí n tó dágbére lónìí, ẹ̀jẹ̀ ń dókè lónìí náà, mo fẹ́ gbọ́ nínú orin yẹn sẹ́ẹ̀ kí n láyé jámọ́ bí n ti láyé yìí jẹ́. Èrè o aráyé ẹ wá gbọ́. Bí n ti láyé. Kí láyé jámọ́ bíntí o, kí láyé jámọ́ bíntí láyé yìí jẹ́. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ o, kí láyé jámọ́ bíntí láyé yìí jẹ́. Kí láyé jámọ́ bíntí láyé yìí jẹ́. Kí láyé jámọ́ bíntí láyé yìí jẹ́. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ o, kí láyé jámọ́ bíntí láyé yìí jẹ́. Aráyé ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ nínú ayé. Ènìyàn ẹ wá gbọ́ kàyéfì nínú ìjọ. Iṣẹ́ Olúwa lèyí ni
àbí iṣẹ́ ara wa òtítọ́ ọ̀rọ̀ ò sí mọ́ irọ́ làráyé ń fẹ́ òdodo ò rí bí ìgbà o ẹ̀san ti gbanú ayé kí láyé já mọ́ tí láyé yìí jẹ́ kí láyé já mọ́ tí láyé yìí jẹ́ oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ o kí láyé já mọ́ tí láyé yìí jẹ́ tó oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ kí láyé já mọ́ tí náà láyé jẹ́ o yá mo kí yín o Àtinúkẹ́ Tonia Domingo, God bless you for joining. Asisatu Salau, you are welcome. Tessy Show, you are welcome. Ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò Kristẹni Ìgbàanì, èyí tó ń wáyé ní orí ìrọ̀ iléeṣẹ́ Josby Radio tó wà ní Houston, Texas níbí. Mo kí yín o, my dear sister Benedicta George, God bless you for joining. What is affecting the church today, the Christian of nowadays, the difficulties we are facing today is lack of the Holy Spirit. The demonic agent from the pit of hell, they has manipulated the ministry. Owó lókùtà ń lé, ọ̀rọ̀ lókùtà ń lé, tá a bá ṣiṣẹ́ Olúwa tán. The Bible said in the book of Ezekiel, only you have not strengthened the weak. You have not strengthened the weak. You have not strengthened the weak. How? Ọ̀nà wo la gbà fún àwọn èèyàn lókun lẹ́yìn ìgbà tá a bá wàásù tán tí wàásù wá sì ti fọwọ́ tọ́ ọkàn àwọn ènìyàn. After we have preached and our sermon has touched the mind of people, we have raised their hope. The next thing is money. Mi ò sọ pé wọ́n ò dáa, mi ò ní pé ẹ má pọ̀wọ́ o, mi ò takò o, bí ẹ̀mí Ọlọ́run bá ti sọ bẹ́ẹ̀ fún yín ṣé ẹ mọ̀ pé ẹ̀mí tí ń darí wọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìwé Jòhánù sọ pé nígbà tí ẹ̀mí òtítọ́ ni bá dé, ẹ̀mí òtítọ́ ni mi ò sọ bẹ́ẹ̀ o, ẹ lè pé o, ṣùgbọ́n ǹjẹ́ ẹ mọ̀ wípé àwa la ṣe ikú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni mọ́mì mi, oh you are welcome my dear sister mọ́mì Tóyin Àjọṣe mọ́mì mi Kẹ́nì ìdápadà ògo mi, okay mọ́mì Kẹ́nì Olúwatìmẹ́yìn, oh my mọ́mì ẹ̀mí ewu ìgbà ìkẹyìn ní o kí Ọlọ́run ṣàánú wa. Bẹ́ẹ̀ ni mà mọ́mì Deborah Abọ́sẹ̀dé Psalm 11 verse 3, most ministers of today lack good foundation. That is why we have many mushroom Christian church. Oh my God. Mushroom Christian church today. God bless you, mommy. Yes. Okay. Daddy mi Olumide Igbarola, only I want clarifications. Are we going purposely to worship, to seek and serve God and Maker, or purposely because of our challenges or what we want to receive from God? Seek ye first the kingdom of God and his righteousness, and every other thing shall be added unto thee. God bless you, Daddy. God bless you. God bless you. God bless you. I speak about this, sir. Oh, I speak about this of recent, sir, on our morning program on my platform in this morning. Almost every morning I used to preach on it. I speak about this, and I've received a lot of text message of crucifixion. And I will not stop, because this is the end time. Nítorí kò sí àmì mímọ́, we don't build people in the Holy Spirit. Jesus, nígbà tí Jésù wá sáyé, Jesus built disciples, and the disciples were able to stand on their own. They went to God. Àwọn èèyàn ń lọ sílé Ọlọ́run láti jọ́ nítorí ìfẹ́ tí wọ́n ní sí Ọlọ́run. Ìfẹ́ nípasẹ̀ ẹ̀mí mímọ́. Kì í ṣe nítorí ìṣòro. Kì í sọ nítorí pé tí mo bá lọ sí church yẹn mo máa ríṣẹ́. Tí mo bá lọ sí church yẹn àwọn obìnrin wọ̀ ń bẹ̀ mo máa rí ìyàwó fẹ́ ń bẹ̀. Màá rọ́kọ fẹ́ ń bẹ̀. Kì í ṣe torí ẹ̀ lẹ́sẹ̀ ń lọ church látijọ́. Ṣùgbọ́n lóde òní torí ń tá a fẹ́, torí ń tá a fẹ́ gbọ́, torí ń tá a fẹ́ gbà, torí ń tá a fẹ́ jẹ, torí ń tá a fẹ́ jẹ, òun lọ̀pọ̀lọpọ̀ fi kọ́ lọ sí church lónìí.
àwa tá a dá chọ́ọ̀chì lẹ̀ gan torí kí la fi ń dá alẹ̀ lóde òní? Ṣé gbogbo ènìyàn lọ́lọ́run pè láti dá chọ́ọ̀chì lẹ̀? Ìpìlẹ̀ kí la ní la fi lélẹ̀ lónìí? Ìjẹ́ iná ẹ̀mí mímọ́ ń bẹ nínú ìjọba tàtijọ́? Àwọn àsọtẹ́lẹ̀ tó jáde lónìí ẹja gbéyẹ̀wò sí tàtijọ́. Kìrìsìtẹ́nì ìgbanilétò tó lágbára Ọlọ́run ní ọjọ́ mẹ́jọ máa tún darapọ̀ mọ́ mi lórí ètò yìí. Lágbára Ọlọ́run á tẹ̀síwájú ní ọjọ́ mẹ́jọ. Àtẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí rédíò, àtẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí ẹ̀rọ ayárabíàṣá Facebook. Ojú tẹ́ kú fi rí mi ò ní fọ́, bẹ́ẹ̀ ni ti yín ò ní di ilé òní lé yín, bẹ́ẹ̀ ni ọ̀nà òní nà yín o. Àtẹ̀mí àti yín o, ẹ̀mí mímọ́ Ọlọ́run ò mọ̀ ní dágbére fún wa. Ewu ìgbà ìkẹyìn yóò mọ̀ ní borí tèmi àti yín. Ètò Ọlọ́run fún ayé mi àti yín yóò máa ṣẹ. Ẹgbọ́ o, kí ni yóò ti ṣe tí a bá jèrè ayé yìí tí a sì sọ ẹ̀mí wa nù? Mọ́mì, àǹtí, dádì, ó ń dá ọrẹ, ó ń san ìdámẹ́wàá, ó ń ṣe ìtọ́jú àwọn ìránṣẹ́ Ọlọ́run, ó mọ̀ dáa. Ṣùgbọ́n pàtàkì tó gbọ́dọ̀ rántí ní iṣẹ́ èmi àti rẹ̀ ò gbọ́dọ̀ jóná lọ́jọ́ ìkẹyìn. Pàtàkì tó gbọ́dọ̀ rántí o, iṣẹ́ èmi àti ò gbọ́dọ̀ jóná ní ọjọ́ ìkẹyìn. Iṣẹ́ èmi àti ò gbọ́dọ̀ jóná ní ọjọ́ ìkẹyìn. Ẹ má gbàgbé, kí ni ènìyàn yóò fi ṣe pàṣípàrọ̀ mi rẹ̀ tó bá jèrè gbogbo ayé yìí tó sọ ẹ̀mí rẹ̀ nù? What type of life are we living? Tó o bá tọ́jú ìránṣẹ́ Ọlọ́run, tó o sàndá mẹ́wàá, tó o supporting tí wọ́n ṣe, it is good, very good. But remember, tó o bá ń yòdì, tó ń ṣọ̀tẹ̀, tó ń ṣe ìbanijẹ́, tó ń ṣe àwọn tí Ọlọ́run ní ká má ṣe, gbogbo òfin Ọlọ́run tí a ò pa mọ́, tó o bá kọ̀ láti pa òfin Ọlọ́run mọ́. Hello sir, Psalm 20, only and the Lord will remember your offering in the day of trouble. But a lot of offering will not be remembered in the day of trouble. Why? Because we are giving an abomination to our God. Oh, my wonderful sister, Olanike Akilapa, you are welcome. Oluwatoyin, you are welcome. My mommy, Princess Josie, Joxy, you are welcome. Oh, Ìyáàfin pátápátá. A lot of offering. Oh, Prophet Titus, ẹ káàbọ̀ sórí ètò yìí. A lot of offering will not be remembered. Tó o bá ń sọ̀rọ̀ ẹ̀yìn, tó ń ṣe ìbanijẹ́, tó o bá ń ṣe àrékèrèkè, tó ń hùwà ẹ̀tàn, tó o sì ní pé Olúwa rántí ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ yẹn ò lè rántí torí òun fún ara rẹ̀ fún Ọlọ́run rẹ̀ léèwọ̀ jẹ́ ni. Ó fún ara rẹ̀ fún Ọlọ́run rẹ̀ ní kíni o, èèwọ̀ jẹ́ ni. Ohun kan ni mo gbàdúrà fún ẹ̀mí àti yín o. Gibson Longe Olófin, you are welcome. Ohun kan ni èmi pẹ̀lú yín máa jọ gbàdúrà kí n tó máa lọ lórí ètò yìí. Olúwa, ràn ayé mi lọ́wọ́. Ẹ̀mí mímọ́ ṣe kí ni o, ràn ayé mi lọ́wọ́. Ẹ̀mí mímọ́ ràn ayé mi lọ́wọ́. Ọ̀rọ̀ tí a sọ lórí afẹ́fẹ́ yìí, we are not crucifying anybody and I'm not condemning anybody. I'm just for all of us to come back into the love of God, that we might remind each other. We might remind each other. Nígbà tí ó bá sí ẹ̀mí mímọ́ mọ́, tí pastor bá ṣubú lọ, kò sọ́mọ ìjọ tó máa rí pé pastor ṣubú. Ṣùgbọ́n tí ẹ̀mí mímọ́ bá wà nínú wa, ẹ̀mí mímọ́ yóò mọ ta wá jí síra wa. A ní dìde gbàdúrà fún pastor rẹ, dìde gbàdúrà fún àwọn ọmọ ìjọ, dìde gbàdúrà fún Mr. Lágbájá, dìde gbàdúrà fún Mr. Dixon, dìde gbàdúrà fún Mr. Donald, dìde gbàdúrà. Ṣùgbọ́n nígbà tí ò sí ẹ̀mí mímọ́, tí ó mọ rán wa létí, tí ó mọ tọ́ wa, tí ó mọ bá wa sọ ohun ìjìnlẹ̀. Tó ẹ jẹ́ kí n máa fèyí dágbére. Tó ló bá di ọjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run, a tún tẹ̀síwájú lórí ètò yìí. Ẹ̀mí mímọ́ ò ní dágbére fẹ́mi àti yín o, àdúrà tá a máa gbà náà ni. Ẹ̀mí mímọ́ ràn ayé mi lọ́wọ́ ká tó máa lọ. Ẹ̀mí mímọ́ ràn ayé mi lọ́wọ́. Ẹ̀mí mímọ́ jọ̀ọ́ ràn ayé mi lọ́wọ́. Ẹ̀mí mímọ́ jọ̀ọ́ ràn ayé mi lọ́wọ́. Ẹ̀mí mímọ́ jàre ràn ayé mi lọ́wọ́.
ẹ̀mí mímọ́ jàre ràn ayé mi lọ́wọ́. Bíbélì pé ẹnikẹ́ni tó bá dọwọ́ bo ẹ̀ṣẹ̀ rẹ̀ kì yóò ṣe rere. Ẹnikẹ́ni tó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe kí ni o, kì yóò ṣe rere. Ẹ̀mí mímọ́ ràn ayé mi lọ́wọ́, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́. Olúwa ràn ayé mi lọ́wọ́. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa. Mo sì gbàdúrà fún gbogbo apáta àtẹ̀mí àti yín pátá ni o. Ẹ̀mí mímọ́ yóò ràn wá lọ́wọ́. Mo kí yín o mọ́mì Ọlábísí Bólúdé, you're welcome. Ẹ̀mí mímọ́ yóò ràn wá lọ́wọ́ o, kò ní dágbére fún èmi àti yín. Gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run pátá, the fire of Holy Ghost, iná ẹ̀mí mímọ́ yóò máa jò sí nínú ayé wa. Orí pẹpẹ wa yóò kún fún agbára ẹ̀mí mímọ́ bíi ti gbani. Ọlọ́run ò ní dágbére fún èmi àti yín. God bless you. Tó mo kí bàbá wa amójú ẹ̀rọ mi, my daddy, my best friend, Mr. Abọ́lájí, bẹ́ẹ̀ ni Afọlábí. Mo kí wọn pé wọ́n kú iṣẹ́, àwọn náà ni amójú ẹ̀rọ mi lónìí. Tó mo dẹ̀ kí ìyáàfin wa Princess Josibi pé wọ́n kú iṣẹ́ wa, wọ́n kú ìtọ́jú mi lórí afẹ́fẹ́ yìí. Tó Ọlọ́run ò ní dágbére fún gbogbo wa pátápátá. Tó gbogbo yín pátápátá tẹ́ ẹ darapọ̀ mọ́ wa, ẹ̀yin tẹ́ ń bọ̀ wá lórí rédíò, ẹ̀yin tẹ́ ń wò wá lórí ẹ̀rọ ayárabíàṣá Facebook. Ilé onílé yín o, ọ̀nà òní nà yín, ọ̀nà òní dàrí mọ́ yín lójú. Ìlérí Ọlọ́run yóò máa ṣẹ nínú ayé yín. Àṣírí ọ̀run àpáàdì kò ní bò lórí yín o. Ẹ gbọ́, every program of the kingdom of darkness shall be exposed. Abimbola Obara, you are welcome. Program and plan of the kingdom of darkness shall be exposed over your life. We will make heaven together. The fire of Holy Ghost will rekindle in the church and in our life. In the name of Jesus. Tó èyí náà ni mo fi ń dágbére. Yóò dára fún wa. Ilé onílé wa, ọ̀nà nínà wa. Ọjọ́ mẹ́jọ tá a pàdé. Ẹ̀rí ayọ̀, ìdùnnú, ọpẹ́ náà látún fi pàdé. Kristẹni ìgbanilétò. Ètò ní ètò Kristẹni ìgbani. Kódà ó tún di ọjọ́ mẹ́jọ. Ire o. Èrè o aráyé ẹ wá gbọ́. Èrè o aráyé ẹ wá gbọ́. Èrè o aráyé ẹ wá gbọ́ mi. Èrè o aráyé ẹ wá gbọ́. Àlùlùgbé mo ní ọ̀run tuntun àtayé tuntun. Níbi tí mọ̀lẹ́ yóò máa ṣàkóso rẹ̀. Níbi tí àṣebí ṣèbàjẹ́ kò ní lè rí mi dúró sí. Àwọn ènìyàn oníjìbìtì àfìrọ́gbowó onínúbíni asọ̀tẹ̀ mọ̀nbíà onírọ̀ oníèké àfinirúbọ àpamọ́lẹ́kùnjẹyẹ àpọ̀rọ̀kẹ́lẹ́ bàtọ́mọ ìkejì jẹ́ kò ní lè rí bí farapamọ́ sí o. Kéré o aráyé ẹ wá gbọ́. Gbogbo àṣírí òfò àjò Jésù ni o, tètè máa mọ̀ wá o. Ọmọ lára kí o sì dájọ́